Ẹ káàbọ̀ sí Òṣogbo, Òṣogbo òròkì, ilé bàbá mi àtẹwọgbẹ̀já. Ìyàwó wò wá ní Oodua Festival 2024, ibi ìpàtẹ àṣà, ètò ìgbafẹ́ àti ẹwà ilé wa ní Oodua Festival 2024. Osun State Tourism Board àti Federation of Tourism Association of Nigeria FTAN ló ṣe agbátẹrù Oodua Festival 2024 láti ọjọ́ 23 títí di ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2024 ní Center for Art and Black Culture International Understanding Abere, Òṣogbo, Osun State, Nigeria. Ẹ fojú sọ́nà sí ìpàtẹ àṣà, ìpàtẹ ọjà, ọrọ̀ ajé àti ìdánilárayá, ìdánilẹ́kọ̀ọ́ lórí ìtẹ̀síwájú àti ìmúgbòòrò ọrọ̀ ajé ìbílẹ̀ wa. Ọlọ́lá jùlọ gómìnà wa Sẹ́nitọ̀ Nurudeen Jackson Adémọ́lá Adélékè yóò máa gbàlejò àwọn gómìnà káàkiri ilẹ̀ káàárọ̀-o-jíire. Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì ni yóò máa gbàlejò Oodua Festival 2024. Gbogbo yín pátápátá la pè síbi ìpàtẹ àṣà yìí láti gbé àṣà abínibí wa lárugẹ. Oodua Festival 2024, ọgbọ́n ń bẹ, àṣà wà. Orúkọ tèmi ni Omidan Adéwùmí Ọlámídé Àṣàbí.